ṣògùn o. Ó ṣògùn o. Ipò ẹ̀rọ. Ó ṣògùn yè. Ẹ̀rọ kú ọmọ ènìyàn wà. Ẹ wo ẹ̀yin ọdẹ, ẹ jẹ́ ká gbáradì o. Ká sì ṣe kíni, ká fetí lẹ́kọ̀ọ́. Nítorí pé tẹ̀yin náà bá tẹ́tí, ẹ rí wípé àwọn kinní burúkú yìí ti tún wọnú ìlú wa wá. Bàbá á jẹ́ gbọ̀ngbọ̀n hùn ni o. Ẹ wo bá ti wá ṣeré o, ẹ múra gidi ni o. Ẹ gbọ́ torí pé tí n bá sọ fún yín pé ó pọ̀. Ó pọ̀ yẹ́yẹ́ kò sí kó tó máa gbàgbà. Káàkiri bá gbọ́ lórí ẹ̀ ìgbì mo wà. Olówó orí mi dòde o. Kò sì ní dá fún yín. Kò ní dá fún yín, kò ní dá fún olówó orí yín. Àyè ẹ̀dọ́ bẹ́ẹ̀ o. Ọdẹ ló kù yín ọdẹ tó sì kú. Ṣé ọdẹ ló kù yín? Ẹ mọ ní kíni àbọ̀ ọbẹ̀. Ẹ má pẹ̀lú ọ̀kọ́jà. Ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣe wàá rẹ̀ ní kílẹ̀ náà. Ṣé tẹ̀mí lálẹ́ lè dì lọ́nà? Akẹ́rẹ́ ní mímú ọjọ́ kọ̀ọ̀kan, mo gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà, ṣọ̀pọ̀nà mi ò gbóná Ẹ̀yìn lálá àbí kí ló ti korúkọ rẹ̀? Ìwọ ti wá gbà pé lálá tó bá ròkè ilẹ̀ níbọ̀. Kò dẹ̀ ní àkọ́rọ̀ tó bí ọmọ. Ọmọdé ní ìsí ọ. Ẹ ò mọ̀ pé lóyá ń bọ́yá ọlọ́rẹ̀ ń bọ̀rẹ̀ jáàmù kínníkínní gbà tí lọlẹ̀ bá wọn náà jáwọ́ níwọ̀. Omi sàn ẹ wẹ̀yìn. Ẹ̀yìn dàgbàdà ẹlẹ́mọ̀nà níjàgbọ́ ajagunmalè ajẹlẹ kókókó adífáfá ṣèké sọ̀dálẹ̀ tí ń pajá àrókò jẹ ó pajá àrókò jẹ tán ó dé ẹyẹ balùbalù abẹ́tí ẹyẹ balùbalù abẹ́rù wọn ó dá pàdé tí ń fọlọ́ kiri. ayé aláyé lókun tó ń wá bàjẹ́ kiri ọ̀run mìíràn ní tó bá ṣe pé tòun lẹ́nu kò ní báyé òun jẹ́ nítorí ẹ̀ fún ní báyé òsùn jáde fún Bọ́ọ̀lù rẹ mọ́. Níwọ̀n yìí náà, ta ló kọ́ ẹ nígbà tó mọ̀ ọ́ jẹ́ ta ló kọ́ lọ́fọ̀ tó mọ̀ ọ́ pé níwọ̀n yìí. Bí n bá ní pẹ̀yìn kiri burúkú yìí, òkú yóò ní wúlò. Kàdá fún yìí. ẹ gbé gbogbo ẹni burúkú yìí. Èlì wá bọ́. wo èmi ti bá wọn jẹ nílé alára mo ti jẹ nílé ajérò wọn ti ní mélòó lẹ́rí ẹ̀yà mi mo ní mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kékeré ẹlẹ́yẹ àgbẹ̀lẹ́yẹ ogún ẹlẹ́yẹ kékeré ẹlẹ́yẹ kan ò gbọdọ̀ jẹ gbọ́n àgbẹ̀lẹ́yẹ ò gbọdọ̀ pàdé orí ìdíje àtọ́bàjẹ́. Bẹ́ẹ̀ni rẹ mọ̀. Akèrè ní mi wọ̀n ọjọ́ kọ̀ọ̀kan, mo gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Ṣọ̀pọ̀nà mi ò gbóná ẹlẹ́gùn rẹ̀ nìkan ló gbóná. Lálẹ́ o, wọ́n ní dáṣà ìwúlẹ̀ lára. Wẹ̀ ṣánú àwọn olùjọ̀rọ̀ bẹ̀rẹ̀ fún àwọn ọ̀rọ̀ gbọ̀ngá. Àwọn ni wọ́n ṣe fáfá sákúlẹ̀ mú kú tí ìṣàwọ̀ ìmọ̀ rẹ̀. Adíbá fún ọ̀tọ̀ tí sọmọ ló tún fẹ̀. Ọ̀tún àbá, díbá fún àbá, òsì àṣẹ, adíbá fún ọ̀tún òsì. Tí kò mọ́sì ni wọ́n ń pè lọ́tún bá. Wọ́n tún bọ̀ lọ́wọ́ tẹ̀lé ajẹrẹ. ẹ̀yin wò ó lálá èmi ọmọ sábà ni mo ti bá wọn jẹ nílé alára mo ti jẹ nílé ajérò wọn ti ní mélòó lẹ́yìn ẹ̀yà mi mo ti ní mẹ́ta ọ̀tọ̀. alábùkù ni bàbá làbá bá rẹ̀. Wọ́n mọ̀ fún òní gbọ́ òsì nígbà. Àmọ́ wọn ò ní fọwọ́ ara mi pa yín. Ọkọ̀ Ó jẹ́ bàbá. Wọ́ọ̀! Agbẹ́dẹ́gbẹ́dẹ́ o! Agbẹ́dẹ́gbẹ́dẹ́ yìí. bá tí ó dún fẹ́ méjì. Nígbà ni mo kú ọ̀pára ojú yìí lọ. Ẹ gbọ́ yẹn lọ dùn. Ta ló tọ̀hún? Ìwọ arákùnrin yìí. Wò mí wò lónìí ló kọlẹ̀ pa ẹ̀mí mo dùn. Bẹ́ẹ̀ni. Gbọ́ torí pé kí ni ẹran tó ká bá fi eyín sọ iná ká ní kú sí. Bẹ́ẹ̀ni, anamọ́ntọ̀gà èmi mo dùn. Ó yá wò mí wò. Ìwọ ilé ẹ̀yin ọ̀sà méjèèjì o, olùpòrò mọ́jú o. Ilé. Yebinu kan wada kan silo. Ayé bínú yọ, wọ́n dayọ̀ sí ẹgbẹ́. Báyé bá jẹ èèyàn táwọn àfi ìdálò pọ̀ ni. Ikú o, ikú oró rẹ̀ dàrú. Ìsà òkú yìí ṣàgbé mi lọ́dà. Yóò dáa torí ọba. Orí kò gbà ó ga
ó ṣe rí gan-an lórí kí orí ọ̀rọ̀ ẹ ó gbà ṣòro tí n ò bá wá pè ọ́ báyìí kí n máa ṣàlàyé fún ọ pé bó ṣe ń wò mí yìí kìí ṣèmi ni mo bí tá a bá wá pa ìdí hàn jíjí òní mà gbóhùn ṣọ́ọ̀bù òòrùn tó a ti ń bá bọ̀ bàbá mi èmi kọ́ mi ní ìlú èmi ni mo wò ó dàgbà mi kò lè yé ọ kò dẹ̀ sẹ́ni máa sọ tó gbàgbọ́ nínú àgbàrá ìjọba ó ní mo ti gbé ọ níjọ́ náà lọ. kódà gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ń ṣe fún mi ṣé pé inú àgbàrá ẹ̀jẹ̀ ni bàbá àti ìyá mi kú iná bá lọ. bó ti rí gan-an ṣẹ́yìn ò wá gbégbèsè kankan lórí ikú tó pa bàbá àti ìyá mi. àìgbégbèsè kẹ́yìn iná ń dún àǹfẹ́ ó gbìyànjú àmọ́ pẹ̀lú lẹ fẹ́ ṣe fẹ́ ní ìkókó pààyẹ́ ẹ̀ jẹ́ bàbá ní agbègbèsè jù báyìí lọ ó tún lè bọ́ sákòbá èèyàn tó dìídì tó pa ìyá tó pa bàbá tí ò ní mọ ṣọ́ àwa náà ẹ̀mí rẹ mo sì ń dù n ò fẹ́ kí nǹkan tó ń ṣe ọ́ torí ọjọ́ òní kí n lè rìn tán kíṣẹ́ mi ó lè yọ ó jọrí sí dáadáa mo gbé ìgbésẹ̀ o bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ìdè wájú jẹjọ́ ìdẹ́yìn dasọ bí wọ́n bá tiẹ̀ wá ń wá wà náà kì í ń kọ́ torí bàbá rẹ fohùn sílẹ̀ ò tó kú ó ní lórí ọ̀rọ̀ òṣọba ni wọ́n gbẹ̀mí òun àti ìyàwó ìsìlá ta ni wọ́n wá ká lọ́ máa pẹran níwájú ọmọ àpèyàn tí ó tún máa wá ìgbésẹ̀ kan ìgbésẹ̀ ọ̀hún tún lè kó bá ọ àbọ̀mọ̀ mo gbìyànjú ọlọ́run ló pé ìgbé àbàdé lábàdé. agbọ́mọjó lọmọ mojú olówó orí mi o. ọkọ ìyá mi o.
ẹjọ́ òṣèlú mi ṣe ìlú aláwọ̀ rẹ̀ kò bàjẹ́ láyé ológun kò bàjẹ́ lásìkò àrẹ̀sà ẹ mọ̀jọ́ ó bàjẹ́ lórí ẹ̀mí àdẹ́gbẹ́gbà ọmọ ìyá òun bẹ̀bí. kábíyèsí o aláṣẹ ìkejì òrìṣà ẹ rí níbi tá a ti gbé rí òtúrò pọ̀n méjì ẹ gbọ́ bí fáwọn ṣe lọ ni ó ní jẹ̀yà kékeré kó má bàa jẹ́ nílá adíá fún olùṣàbẹ̀ ọ̀pára ọmọ agúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ bọrí aya rẹ̀ wọ́n ní ó kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe kábíyèsí ẹ gbọ́rọ̀ mi ṣé olùṣàbẹ̀ ọ̀pára nígbà ìwáṣẹ̀ ọba ni ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe sùn tẹ́lẹ̀ lálàyé olùṣàbẹ̀ ọ̀pára náà lálàá níjọ́ náà ogun wá kò lù òun olùṣàbẹ̀ ọ̀pára wá tan àwọn aláwo lọ babaláwo kó fàjọlẹ̀ ó dáfá ọyàn ohun ẹbọ ó sì yan ohun ètùtù pẹ̀lú ṣùgbọ́n olùṣàbẹ̀ ọ̀pára kọ̀ kò rúbọ kò ṣe tutù ẹ gbọ́ àdẹ̀yìnwá àdẹ̀yìnbọ̀ ogun padà wá kòlù ọ̀hún lọ o kábíyèsí ṣe rà látẹ̀ ẹlẹ́ẹ̀láì àlá ńlá ni o àti pé àpẹẹrẹ ogun sì ni pẹ̀lú ẹ gbọ́ torí béèyàn bá ti ń lálàá tó ti ń régún lójú ran tégún yìnbọn pààyàn ogun ń bọ̀ nù o kábíyèsí àfi ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. àrùn nìṣọ. kábíyèsí bàbá. àwòrán tún wọ́n jẹ́ fẹ́ jẹ. kábíyèsí o. ọ̀kà rẹ̀ yóò mọ ju ọṣì. àṣẹ o kábíyèsí. o ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. àṣẹ o àṣẹ wà. àwọn onílé ó mọ̀ tó tí o. àṣẹ o àṣẹ wà tí. olóde ọ̀tún ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. àmọ́ ohun tó burú jù ní pátán dátán ní ọ̀sẹ̀ tuntun. àwọn oníṣàn kí ló mú ẹ bọ̀ kí ní ìpín ètùtù. so ifá gbọ́ bá ti rí ni orí o kan àwọ̀ ìṣẹ́ nù. ifá ní kéèké eku gíníjà kéèké ẹja gíníjà adíá fún mọ́sáfúkú tí sọmọ bíbí inú àgbọn mèrègún mọ́sáfúkú ni mí o èmi lọmọ bíbí inú àgbọn mèrègún kàkà kí kó pa mí ọ̀run mi làálàá máa rèwò bòmí lọ́rùn. dìmùdìmù díkì dìmùdìmù gbàgàdà díá fẹ́ gbẹ̀rún ènìyàn tó ń jí tó ń balẹ̀ ẹ̀ṣọ̀ta ẹgbẹ̀rún ènìyàn tó ń jí tó ń balẹ̀ ẹ̀ṣọ̀ta ńkọ́ eré ayé ni wọ́n filẹ̀ sí lọ. kábíyèsí bàbá ẹ gbọ́ ifá yan ohun ẹbọ ó sì yan ohun ètùtù pẹ̀lú. ifá láwọn alálẹ̀ lábọ̀ bá a bá ti bọ àwọn alálẹ̀ ló bá tàn torí àwọn alálẹ̀ ìlú ìlọ́fẹ́ bínú wọn ò sì gbọ́dọ̀ bínú bóyá bá bá bínú nǹkan ó bàjẹ́ o kábíyèsí. kábíyèsí o ẹ dákun ẹ bá wa bẹ lédùá kélédùá bá wa bẹ fá ká má rí wàhálà nílùú wa o ṣe ẹ gbọ́ gbogbo ohun tí ifá fẹ́ gbà á fún. ẹ ó dà níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ọ̀tún. kábíyèsí. ó dọ̀wọ́ rẹ̀. kábíyèsí o yóò dáa fún yín ẹ̀mí yín ó gùn fún wa. àṣẹ o àṣẹ wà. ẹ pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́. àṣẹ. kábíyèsí bẹ́ẹ̀ ti fọ̀rọ̀ yìí lé lọ ó wá kù sáàárín èmi pẹ̀lú ifá àwọn yanjú rẹ̀ kábíyèsí o. kábíyèsí o. ṣéèkè o ṣéèkè o gbélé ìyẹn boni lára ó dájọ lọ kòkòrò mọ kúkú wẹliwẹli làásùn fún alẹ́ ní nípẹ̀nu àlè mi ò wọlé ìpá mo fífà wọ̀ dẹ́dẹ́ ẹnu àlè mi ò wọlé
tipátipá mo fi fà wọ̀ dẹ́dẹ́. àlèmí bó o ṣe máa o pàdé mi ní ìta ẹ̀mí ló fò. ikú palágogo gbé abọ̀ nítorí aláàjá. Romu. Mo ń jẹ́ bàbá. Romu. Mo ń jẹ́ bàbá. Romu. Bàbá. Ọmọlá. Ó dojú ẹlẹ́rù gbé o, ó dojú ẹlẹ́rù gbé. Ògèdèǹgbé kankan, ó dojú ẹlẹ́rù gbé. Romu. Ó rí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lónìí. Kó wojú mi dáadáa. Mi ni òwòrè kókó. Lẹ́yìn tí n bá gbọ́ ọsọ lónìí tí n bá ti rí sí i. Á kẹ́yìn síra wa. Bẹ́ẹ̀. Bàbá mi. Ọ̀rọ̀ kì í wúwo káfọ̀ bẹ́ẹ̀ bù. Ẹnu náà làá fi sọ. Ẹ ṣáà wò. Romu. Mo fẹ́ bi ọ́ ní ìbéèrè ọ̀rọ̀ kan. N ò sì fẹ́ kó o tinú kó o tó dá lóhùn. Torí bí ò bá nídìí o, àìsàn kúmólú. Tá a bá sọ kúmólú, tá a sọ obìnrin kúmólú, ikú pakọ tó ń bẹ nílé wọn ni. O ò gbọ́ mi dáadáa. Àgbọ́ yín bàbá. Romu. Mo fẹ́ kó o mọ̀ pé gbogbo ohun tí mò ń gbọ́ lù yìí ó sì ń ṣe mí ní ààyè. Ṣé kìí ṣe ìwọ ni wọ́n ń pè ní làálàá? Làálàá. Làálàá mi ni bàtà dún. Àbó gbọ́ mi. Ìdí tí mo fi bí ọ́ léèrè ọ̀rọ̀ yìí, àwọn aráàlú ò jẹ́ ń gbádùn bí n bá lọ. Bàbá làálàá mi. Àbó gbọ́ mi. Ìgbà gbogbo tí n bá lọ lù ú, àwọn aráàlú á mọ̀ pé làálàá làálàá. Irú wa yìí náà wá rìn lánàá. Bàbá làálàá mi. Mo ní ṣé kìí ṣe ìwọ ni wọ́n ń pè ní làálàá? Torí pé ìrìn rẹ tí mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta ó mú fura dání. O lè sí ìjàgbá kó má ṣe lójú fìrí. Làálàá. Bàbá mi. Ọ̀rọ̀ ti dójú ṣúṣú báyìí. Ó sì di dandan kí fùrọ̀ ó là. Bàbá mi. Èmi làálàá. Ìwọ ni làálàá. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ìwọ ni wọ́n ń pè ní làálàá. Bẹ́ẹ̀ ni o. Ó dojú ẹlẹ́rù gbé o. Ó dojú ẹlẹ́rù gbé. Ògèdèǹgbé kankan. Ó dojú ẹlẹ́rù gbé. Kò bá dákun dábọ̀. Nígbà tó bá wá ń ṣe báyìí, gẹ́gẹ́ bí ìtàn tí mo pa fún ọ pé inú ẹ̀jẹ̀ ni mo ti bí ọ. Nígbà wo láwà á jèrè? Kò bá dákun dábọ̀. Ó fi yé. Ẹ wo bá mi. Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ní ìrìnlẹ̀. Ó mà ṣe o. Ó mà ṣe o. Àṣé lóòótọ́ àgbà tó dọmọ ẹni. Bàbá mi, ọ̀nà tí mo mọ̀ ni mò ń tọ̀ yìí o. Ẹ wò ó, ọjọ́ yìí ló ti ń dógó lọ yìí. Ọ̀nà tí mo mọ̀ pé mo lè fi tọ́jú yín dọjọ́ alẹ́ ni mò ń tọ̀ yìí. Kò sì sí bàbá làbá bẹ́ẹ̀ nìkan tó lè yí ní lọ́kàn padà. Múdà, bí ẹrù bá kọ òkè tó kọ ìsàlẹ̀, ó níbi àgbé sí. Níbi àgbé sí làálàá. Làálàá. Anúkin,
ọkùnrin ńlá tó sùn lọ́ọ̀dẹ̀ tó ń dẹ́rù ẹgbẹ́ tó ṣeun rọ́ọ̀mù bàbá mi ojú bá yọjú kóhun ò mọ́ yẹ o ẹ ṣeun o ọ̀dà bàbá mi ó dàbọ̀ ẹgbọ́n. Aníkẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ tì òun mi ń fọmọ yìí lẹ̀ láì gba ọ dénú ibi tó kò mú lọ àmọ́ mo mọ̀ pé ó ṣojú mi ó ṣẹ̀yìn mi lójú mi jojú ẹkún ò gbọ́dọ̀ sún bẹ́ẹ̀ lára mi jára ru ẹ̀hún ò gbọ́dọ̀ gbà mo mọ bí mo ṣe tọ́jú ọmọ yìí tí mo rèé débi dé àmọ́ pọ̀ ọ̀rọ̀ òkà pẹ̀rẹ̀ afẹ́fẹ́ níbi lọ. Aníkẹ́. èèwọ̀ ò gbọ́dọ̀ dọ̀hún ṣùṣù bá kàyéèdì yóò lórúkọ ẹjọ́ èmi tó pè lọ́hùn tó ń fara ayé ránṣẹ́ ikú ọkọ̀ mi làparò òkè wòmí wò ìwọ ọmọ pápẹ́ tí wàá wò díẹ̀ gbà ọ̀gárá lálẹ́ àwọn wọn lóde ìjẹ́búmọ̀rẹ́ àmọ́ gbọ́dọ̀ gbọ́nà dénú níjọ́ adíá fún bàbá ọ ní kí bàbá máa ṣe bí wín kó máa ṣe bí àwọn ìfọ́ níhà ọ ní kó wọnú gbó títí kó lọ wá sí ìgbìn wá ọ wà wọnú gbó títí ó rà sí ìgbìn bàbá wà ní èpè wọn àṣà sí wọn àbínú wọn dúdú má ṣe jẹ́ kó dún lára tèmi tá a lẹ́ bá lé àṣẹrin ni a máa múlẹ̀ ẹrù tí tẹ̀tẹ̀ ẹ̀gún bá di orí rẹ̀ nídìílé. ó yá ìyá ayé mo pè yèyé lọ́gbà mo pè. Aníkùníkùn èmi dédé tó ń pè mí nípè ìjayà. torí kó má bàa sí ni nítorí arákùnrin yìí ni bàbá ẹ̀ ti mú wá sáde ọgbà ó dẹ̀ di dandan kí ọgbà kó gbà á torí pé kí ni àṣàmọ́lú yèrè ọ̀dẹ̀dẹ̀ ọ̀dẹ́gbà àrò ìlú bójóbójó ọ̀dọ̀fin ìlú bójóbójó ṣe bẹ́ẹ̀ ní tọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ abàjẹ́ adomi adògìrì mọ́ ọlápò adomi ègún yẹn wọn ìmọ́dó ègún ṣu ìmọ́bẹ adògìrì mọ́ ọlápò adomi. torí arákùnrin tó ṣe pè mí rèé oko ti sádọ gbà wá ó sì di dandan kan gbà ó gbà ọgbọ́n ti ṣe wí àárọ̀ ti rọ̀ mọ́ ọgbà wa ti gbà bó ti ṣe wí torí ara àlérí tí mo ṣe fún bàbá rẹ nígbà tí ó papòdà nù pé gbogbo ìrànlọ́wọ́ tó bá dọ̀dọ̀ mi pátápátá òun ni wọ́n máa ṣe fún ọ níwọ̀n ìgbà tó yẹ pé ohun tó wù ọ́ nù wọ́n gbà ọ́ nítorí ọmọkùnrin ǹlẹ́ o arákùnrin kíra rẹ kú oríire wọ́n pò ti sádọ gbà wá àyè tí wàá gbé ọ báyìí ọgbà náà ti gbà ọ wò mí gbogbo ohun tó bá ti ń dáwọ́lé yóò máa yọrí sí rere ni bó o bá ti ṣe ń lù báyìí yóò máa dún fún ọ ni torí pé kí ni wọ́n ní àgbà ńlá kan kí báyìí lórúkọ tí babaláwo ń jẹ́ àárírẹ̀rẹ̀ kò sùn lórúkọ tó ń pò ń di ọrùn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àbìjàwàrà lórúkọ tó ń pè wá àṣà tí ó di ọrùn ó rẹ ṣọṣọ fàjẹ́ ó rẹ dùn fàrìnrà ó méwékéré ó fi láwọn àṣebi lórí ọmọ àjẹ́ ọ̀run nìwọ ọmọ àjẹ́ ayé làwọn ọmọ àjẹ́ ayé kan ò sì ní gbójú títí ó lóun ó pa ọmọ àjẹ́ ọ̀run torí pé kí ni ìwọ tí morúkọ tí kú ń jẹ́ tí kú ojú ò gbọdọ̀ pẹ́ mọ́ ìwọ tí morúkọ tárùn jẹ́ tárùn ò sì gbọdọ̀ gbé ọdẹ ìwọ tí morúkọ tó fòun jẹ́ tó kò gbọdọ̀ ṣe é mọ́ wòmí látòní ìrọ gbogbo òde tí mo sún fún ẹ yóò mọ́ lórí torí pé kí ni èmi làdùn ní ẹ̀jẹ̀ ọmọ kúdà yìí sí ọmọ lẹ̀ ń jẹ̀yàn èmi àgbéǹtànlé akọ ajá aborí gbogbo ẹkùn abìkàkàláyà lẹ́mi tí mo dá lápá tán tí mo bá wọn fọmọ́ wúrọ rí ǹgbà tí wọn ò rẹ́ni bá jà mọ́ ni mo fògiri mọ́ra èmi igi burúkú tó ń kọjú gbósunkún òkòjà tí ń tẹnu bọ́jọ làwù làwù bẹ́ẹ̀ mi àdùn ní bá rán ọmọ lásà bí ò bá jẹ́ bó bá dijọ́ kejì ariwo ẹkún asọ́nù ilé wọn èmi dìgbò lúkè èèyàn àbẹ̀yìn ọ̀rọ̀ rẹ ti dayọ̀ wòmí o Aníkíníkùn ó wá ku awo kan ṣoṣo tó ọ̀mù ṣe kí gbogbo rẹ̀ tó níyànjú. irú àwo wo yèyé. àwo olójòǹgbòdú lójú òfurufú. olójòǹgbòdú. bẹ́ẹ̀ ni ló bá pé kò jù báwọn lọ. ṣíṣe ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́ wọn náà ti gbọ́ àwọn olójòǹgbòdú àwọn jẹ́ àwọn lọ́ni àwọn máa gbá wọn mi torítorí. àwọn máa gbá wọn mi ọjọ́. láládọ́dẹ o. ẹ̀yin ará ìlú Agada ẹ kú àlejò. olówó orí mi dòde alọ́kọ́ ló kígbe. ẹ máa kẹrù yín jáde lógúnlógún ẹ máa kó jáde lọ́gbọ̀lọ́gbọ̀ lẹ́rọ̀ àìjẹ́ bẹ́ẹ̀. ikú lẹ́bi ṣe bàjẹ́.
mo bá rí o. Bọ́lá ní Yásù bó pẹ́ bóyá òun ọmọ nílé lọ. Ẹgbẹ́rún ọmọ yìí tí mo bá wá bínú tí mo bá ṣe o. Ọlọ́run ẹni tí wọ́n wọ́n wá. Àmọ́ kẹ̀yà. Èsè ẹja tún sí wọn náà. Ẹ ṣé wọn ò ṣe ohun tẹ́ ẹ ní kí wọ́n ṣe ni. Bàbá wọn ṣe o. ẹ dákun. Ẹ dúró bàbá. Mo máa rí nǹkan. Bàbá eléyìí ò lẹ́rù. Bàbá méjì péré ní bẹ́ẹ̀ni. Ó sì wá tó apẹ̀rẹ̀ jọ̀rọ̀jọ̀rọ̀ bíi pẹ́rù rẹ pọ̀ jù báyìí lọ. Àmọ́ bàbá eléyìí ò mọ̀ nẹ́rù. Ẹ̀wù méjì péré ní bẹ́ẹ̀nu apẹ̀rẹ̀ rẹ̀. Ó sì tó ọmọ ọgọ̀. Àmọ́ bàbá mo rí. Ìkọ́ bẹ́ẹ̀ o ẹrù rẹ̀. Bàbá ìwé eléyìí ó dáa fún ìwé yìí. Bàbá kẹ́hìndé lánàá. ṣùgbọ́n bàbá yìí jẹ́ náà kà sí. Eléyìí ó wà jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ kọ́ sí. Lórí dẹ́mudẹ́mu wèrè yìí. Ìsọjẹ́ mi àmọ́ mo fi yá wọn. Bàbá ó yẹ kó. ẹ pẹ̀lẹ́. Ẹ kó. Òfò lẹ́sẹ̀. Ògún ni ó pàdé lórí àtúbọ̀ wà ilé. Àbọ̀ o. Ṣé ń bọ́ gbogbo? Mẹ́ta sẹ́yìn owó mi ò gbé ìyá mi kò lè yí ọ so wá rí ti ọ̀la yìí àjò lọ ni kò jẹ́ kó rí mi pé. Ẹ kó àpérò ìyá ló dàbí kí ló polúkọ rẹ ìjọ ọmọ mi níbi tí wọlé mọ ìjọ ọmọ mi lè mọ mi ìyẹn kọ ìyẹn wọ mi. Ọmọ náà sí wojú mi. Lójú rẹ̀ bọ̀lẹ̀. Lọ fún ọ láyé. Ìyá lóde kí n jọ ojú yẹn bu. Wo ọ̀rọ̀ lọ́jà lọ́la. Bàbá wa ló rọ̀ mí wá o. Bàbá wa lọ́la ló rọ̀ mí wá. Kí ló rà ọ lẹ́nu? Agbọ́pọ̀ ní òun tó àwọn ọjà kan ń gbé lọ́jà lọ́la. Lówùrọ̀. Àwọn yà máa palẹ̀ wọ́n sí bàbá ní oko wa lẹ́rọ̀. Bá débi ara rẹ̀ rẹ̀ àtọmọ rẹ̀ bàbá rẹ̀ kó wa kó sí. Óyá. Mo ti pẹ́ jù. Ọ ti pẹ́ jù o. Bọ́ bá ṣe kí a orí rẹ̀ lọ́tọ̀ apá rẹ̀ lọ́tọ̀ kí bẹ́ẹ̀ lẹ̀ mọ̀ká. Ìyálóde àríró eléyìí wọn là tó jẹ́rù kò lọ́rọ̀ yìí. Okú àfaradà okú àfọmọnìyàn ṣe wọ́n ṣe ọ́ pẹ̀lẹ́ ní ìyálóde. Láwọn ọmọ ìtó ti ń jà látòórọ̀ títí dalẹ́ wọ́n tún wá jà títí tí wọ́n jà lóòrọ̀ ọjọ́ kejì kábíyèsí. Ó lè wọ̀nyí ló tún jà ìyálóde. Ẹ rí ẹ mọ̀ pé wọ́n pòwe fún wa ni. Wọ́n jẹ́ kó yé wa wípé tá a bá ṣàṣùpìyè tá a ṣàṣùpara ó dá lójú pé tá a tó lajú kọ́ kábíyèsí àfihàn ń bọ̀ o. Dágbàdà òde àdáni ṣé òun kọ́ ọkọ́ tuntun ò pa yín àjà tuntun ò kọ́ ohun òrìṣà adífáfúnba lórìṣà ìjọ tó lọ sóde ìlú ṣòro wọn lòdì tó lò ní dé tó wá ṣe bí tòun ni olóhùn di láìlọ ọmọ bíbí náà Ọ̀rúnmìlà ẹ bá lọ láìlọ àìbínú wọn gbé ẹsẹ̀ kan ní ṣáájá kẹ́kọ̀ọ́ dán wò ṣíkún báyìí láàmú wọn náà gbà. Ìyálóde òkú àtẹ̀mọ́ra ò ní ṣòfò ẹ̀mí
èmi mọ̀ pé bó ti wọlé jù wà ní ìṣọ́lá àwọn onílé oṣù gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá òun ni wọ́n rí nígbà tó bá ṣe tán àti dáàbò lọ rẹ̀ padà ìlọ́po ló máa jẹ́. níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ó wú mi lójú kódà ó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. kábíyèsí ẹ̀rù làkè. ẹ ti ẹ̀ wá mọ nǹkan tó dùn mí jù láyé mi àti lọ́rùn mi ọkùnrin ọ̀hún tẹ́ bá rí bójú rẹ̀ ṣe ń tù ó tún wá ní òun kọ́ ni lálá pé lálá rún òun sẹ́ni tẹ́ bá rí bó ṣe tèmi àtọmọ mi kábíyèsí. olóde àwọn àgbà ní àròkàn ní mẹ́kún àsundà wá. mọ́rọ̀ yóò ń bọ́. ewu tó ti ré kọjá ti lọ ẹ mọ́ fi yọ̀ mí ọmọ aráyé olóde àbí òtẹ́mọ́ra. àmọ́ ọ̀tún. kábíyèsí. ibi tọ́rọ̀ dé dúró mo fẹ́ kó lọ sí lórí ọ̀rọ̀. olóde ó ké sí gbogbo àwọn ọmọ ọ̀dọ́ pátá àtàwọn ọmọdé rẹ̀. kò sásùn para wọn ibi tọ́rọ̀ dé dúró ó ti dé gbọ́ngbọ́n. títí tí wọ́n fi mú lálá wá sáfin yìí. kábíyèsí ẹ ti mọ̀ pé tọ́ba láṣẹ ohun tẹ́ ẹ bá ti wí òun la tẹ́kẹ̀ ní kíákíá ní wàrà ṣíṣà ẹ fẹ́ máa tọ́jú kábíyèsí. ọba ti jẹ́ bẹ́ẹ̀ olóde. kábíyèsí o. ọ̀rọ̀ onílé ló bá ti bá ní láti sọ nítorí ọ̀rọ̀ ọ̀gárá ọlọ́ṣà tí ń da gbogbo àbá òdì kejì láàmú lọ́hùn kó tó wá dé pé yóò wá sí wá sábà ti wá bí nítorí rẹ̀ làṣẹ náà bọ̀ káwá bá yín lé. àṣẹ o àṣẹ o. torí ìgárá ọlọ́ṣà tí ń dà ọ́ láàmú lábọ̀ òdì. bẹ́ẹ̀ ni. lẹ ṣe fẹ́ wá bá mi. bẹ́ẹ̀ ni bàbá. kí n lè bá baálẹ̀ sọ̀rọ̀ ní ọmọ yìí kú làákàyè ẹ mọ̀ pé baálẹ̀ wà yìí ká nǹkan kú bọ̀rọ̀. bẹ́ẹ̀ ni. ọ̀dà lọ́lá àwọn bàbá wa tó tẹ̀lé ìlú ìgárá ọlọ́ṣà ò ní yá mi. bàbá kàn ní kọ̀la kọjọ́ kan rí ó yá yẹ kò ní yá bí. bàbá ẹ má wàá jó pẹ́ ẹ sáré bá wa ṣe kíákíá. eré balẹ̀ ẹ lọ́mọ kan ní balẹ̀ ọ̀ka ẹ̀ yọ̀ ẹ̀lẹ́ o. ìbà kùtùkùtù àwọn òwúrọ̀ ìbà gorígorí àwọn ọ̀sán gangan ìbà kùkùsùbìrì àwọn ọ̀gànjọ́ ìbà sẹ́kà àwọn òjò ọyẹ́ ìbà gìrìmúlẹ̀ àwọn òjò ṣẹ̀ṣà ìbọ̀nàbọ̀nà onífẹ̀ àgùrẹ́ ìbà jagunmọ́lẹ̀ akáwùjọ ọ̀run ìbà girigiri wo ìbà girigiri wo ìbà òrògbòǹdù tó pọ̀gì ọ̀rọ̀ yọ̀ wáyé ìbà ọ̀fàfà àwọn wọn lè gbìrà ìbà ẹ̀yìn àmì àjẹ́ ìbà ẹ̀yìn ẹyẹ nímọ̀ra ti pàtí èlé arógbàṣọ má balẹ̀ ìbà ìmojú lónìí o ẹ jẹ́ ojú mi ṣe ìyá mi ọgbà ẹ̀yin lẹni bí mo bá ti ń fẹ́ yín kí n mọ̀ ọ́ pè yín. ìyá mi o ìyá lọ́gbà ẹ̀yin mo fẹ́ ké sí báyìí o mo mọ̀ pé bí ọmọ kan ò ní gbẹ́kú ọmọ rẹ̀ kó má ta sí wéré. ìyá lọ́gbà ẹ ṣeun ìyá mi. èmi ló dé ariwo gbèrè ni mo gbọ́ ṣé ò sí nǹkan. ìyá mi kó bá máa sí ni ẹ wò ó ń bẹ́yìn lẹ́sẹ̀ mi tí mo fi jiná ẹ̀yin lẹ́sẹ̀ mi tí mo fi dọkùnrin. bẹ́ẹ̀ ni. a sì ti sọ fún mi pé ìwà tí n bá ti ń pè yín ilẹ̀ máa jẹ́ mi. ẹ wò ó àwọn ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. ẹ ṣeun. kí lè mi rohun kí ni mo lè ṣe tápá ayé òfin ní ká mi àti ohun tí mo lè ṣe tápá ayé òtún fi ní ká mi bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí kí ni tí mo lè ṣe
torí rẹ̀ mo ṣe pè yín o ìyá mi. Róhun ò ń béèrè wípé ìwà wo ló lè wù tápá yìí ò fi ní ká o wò mí o níwọ̀n ìgbà tí a ní kinníkùn tó ti ṣe gbogbo ètò fún ọ tó ti rú ọ lágbára apá ayé kan kò lè ká ọ bẹ́ẹ̀ sì ni gbogbo ohun tí akérèkèrò ṣe fún ọ pátápátá ètò gidi ló tò fún ọ wò mí o ẹ̀dákàdá tí ò bá rí ọmú àfìgbà tó bá lọ sáwọ òfurufú kábọ̀ lókù nìkan lápá rẹ̀ tó lè ká o. ìyá mi ṣé yìí ni pé ẹnikẹ́ni tó bá lóun fẹ́ mú èmi Róhun àfi pé bá lọ sí òfurufú tó bọ̀. ó ṣe rí nù. ẹ ṣeun ìyá mi mo ti mọ̀ pé bí n bá ti pè yẹn mọ̀ jẹ́ mi ni ẹ ṣe o ẹyin tó láyé mo dúpẹ́ o. mo kí gbogbo ìlú o inú wa tó ń dùn yóò ní bàjẹ́ ìlú yóò ní túká àní ṣọ́kú máa wọ̀n ojú wa lójú èmi àti lájọ lulẹ̀ ìlú gbogbo yín lẹ mọ̀ wípé bí ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ nílùú ń rí kò sì sọmọ tálíkà tí ó ròde ẹmu gbogbo yín ló yé yékéyéké wípé ìdí pàtàkì kan la ṣe pè pàdé yìí kò dìgbà tí èmi olórí ọ̀dọ́ bá ń tojú bọlé sọ pé ìdí báyìí la ṣe pè pàdé yìí kí ni ìdí ọ̀hún àwọn alọ́kólóhùn kígbe àwọn bónílé òsùn bónílé sùn oorun amónílé lọ àwọn jàgùdà bàbá olè tó ń dà wá láàmú nílùú yìí torí ìdí rẹ̀ ni wọ́n tá a ṣe pè pàdé yìí ọba ìlú yìí ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà àti àwọn àgbààgbà ìlú yìí àtàwọn olóyè wọ́n ti ṣe ìpàdé wọ́n sì ti ṣígun fáwọn ọdẹ wípé kán bọ́ sí àárín ìlú kán fi ojú aṣebi kan kán rí i pé àwọn rí àwọn olè yẹn mú. ìdí nìyí ìgbà tí mo gbọ́ níṣẹ́ ọba èmi náà wá wò pé gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ìlú yìí kí ni mo lè ṣe. ipa tí ọ̀dọ́ lè kó àwọn ọ̀nà tá a máa gbà agbára àtòkùn táwa náà ó sà tá a fi ojú aṣebi hàn tá a fi ojú àwọn olè hàn ipa àti okun tá a sà tá a fi kún àwọn ọdẹ lọ́wọ́ láti lè fi ojú àwọn jàgùdà hàn ìdí nìyí tí mo ṣe pèpàdé yìí wípé ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ ṣé wá rí ọ̀dọ́kọ̀dọ́ kan tó bá kọ̀ tàbí kùnà láti ṣàtìlẹ́yìn fún wa lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí á fi imú rẹ̀ dánrin torí ńgbà tí ẹ máa fi mí jọ lórí ọ̀dọ́ ńjọ́ kínní àná ẹran tí mo sọ fún yín mo ní ń ṣàtìlẹ́yìn fún ìlú yìí gbogbo ìgbéga àti ìlọsíwájú ìlú yìí ni màá wá ní gbogbo ọjọ́ ayé mi bẹ́ẹ̀ náà ló ṣe rí gbogbo àwọn ọ̀dọ́ tá a wà ń bí ìgbéga àti àtìlẹ́yìn ìlú yìí ní ká jọ wá mi ò wá lè sọ o bóyá a lè wá rí èèyàn kan nínú tó fẹ́ sọ̀rọ̀ sókè ẹ jẹ́ ó sọ̀rọ̀ sókè o. ẹ ṣeun olórí ọ̀dọ́ mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ lu ọmọ Afàgbọ́njà irú àsìkò báyìí èmi ti ń wá tipẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ kí ló wá dé àwọn ẹlẹ́kọ́ ló ń kúgbe àwọn fìrídìí ọ̀kẹ́ wọ́n wá láàárọ̀ kùtùkùtù wọ́n já wà lólè wọ́n wá lọ́sàn-án wọ́n já wà lólè kí ló wá dé tó bá dalẹ̀ wọ́n á tún wá wọ́n máa hàn ìyàwó wa wọ́n á kó bàásù fún wọn sáwọn nìkan ni ẹ wo irú ọkọ tèmi lélẹ́yìí o èmi ti ṣe tán gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí mo ti ṣe tán tí ń jagun a lè lọ́jú wa sílẹ̀ kí tàlùbọ́ wa kó wọ̀ ọ́ ní báyìí àtẹ̀mí èmi àtàwọn ilé mi àtàwọn ẹbí mi tọmọtọmọ á kí gbogbo àwọn ọlọ́dẹ á kí wọn lẹ́yìn a sì ti ṣe tán àtẹ̀mí àtàwọn ẹbí mi láti kún gbogbo àwọn ọdẹ ìlú yìí lọ́wọ́ láti jagun ọ̀làjàyè bẹ́ẹ̀ ni àbí ń sọ̀rọ̀ sókè. yóò dáa fún un ó sì oríire mo kí gbogbo ẹ̀yin ìlú Afàgbọ́njà o. èmi náà ti ń yin ti ọdún òní ọdún ti pẹ́ ìlànà àná kó tó dé ní ẹ mọ̀ wípé gúdúgúdú ní nínú òfìsà kan túra lẹ̀ ẹ wo ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí kó tó di wípé olórí ọ̀dọ́ ó mẹ́nu lé mo ti ń gbé gbèsè lórí rẹ̀ mo ti sọ wípé fúnra ara mi gan n ó lọ rèé kojú lálá àbí lálá àbí kí n la bí n bá ní kí n fira mi hàn yín ní bíbà yìí ibi báyìí ò ní lè gbà wá. ẹ wo lálá àbí kí la ti ń pè ganan ó ti gbàgbé òun àwọn àgbà ní pé lálá tó bá rókè báyìí ilẹ̀ ló ń bọ̀ ẹ wò lọ́dọ̀dọ̀ ó ti di múmú fún wa àbí kí ni mo wí ó ti di múmú. ẹ̀yin ọ̀rẹ́ mi má bínú kó mo pọ̀rọ̀ mọ́ lẹ́nu ṣé eré mi gangan lo oògùn
èmi gbogbo lẹ́yìn kó máa pè lóògùn. ẹ wò ó ẹ̀yin ọ̀dọ́ ìlú gúnugún rẹ̀ kàn ń pakuru lásán ni kò sí kankan tí yóò fi wá ṣe. bẹ́ẹ̀ ni. ẹ̀yin ọ̀dọ́ ìlú àtàkọ́jà àwa ṣetán láti kí àwọn ọdẹ lẹ́yìn. lórí ọ̀dọ̀ gbogbo tẹ̀sán àtàwọn yẹn mo dùn mí bí ó ṣe ewúrẹ́ mi tó jí gbóhùn ó dùn mí jù. abẹ́ẹ̀ rí báyìí o ṣé a mọ̀ pé ohun tó ń do olúkálùkù ó pọ̀ lọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni à ń sọ̀rọ̀ dúkìá olówó iyebíye táwọn olè jí kó òun sọ̀rọ̀ ewúrẹ́ ohun tó ń dùn nìyẹn ẹ má bà wí. lásìkò mo fi àsìkò yìí mo fi kí aṣojú àwọn olúọdẹ àwọn ọdẹ ìlú yìí tó ń bẹ láàrin wa mo kí yín bàbá wa àṣìpa ẹ káàbọ̀ sáàrin wa àwọn náà ní nǹkan méjì mẹ́ta tó ń fẹ́ bá wa sọ ẹ jẹ́ ká gbọ́dọ̀ lẹ́nu wọn. ìyẹn láṣọ mi bí ìbá ti lérí èèyàn lẹ́yìn mi inú mi á dùn ara mi á yá gágá. ẹ wo àfiwé àfọlọ́tẹ̀ ló máa ti ní sọnù àmọ́ ohun tí mo gbọ́ lẹ́nu ẹ̀yin ọ̀dọ́ Olúwa yìí ó múnú mi dùn ó mára mi gbá yágíyágí èyí ìjásí pé ohun tí kábíyèsí ìlú wa sọ lẹ́yìn ọ̀dọ́ Olú faramọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. ìgbàgbé ṣe lálá ni ìgbàgbé ṣe ni olóhùn lálá tánà ọ̀gbẹ́lá tó bá lókè gbólóńbọ̀ ilẹ̀ ló ń bọ̀. bẹ́ẹ̀ ni lálá tó lókè ilẹ̀ ló ń bọ̀ àmọ́ bẹ́ẹ̀ ti fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn ọdẹ yìí ó dájú pé àwọn onílẹ̀ wọ́n bá a mú lálá tó ń dàlú wa láàmú. àṣẹ o. tó wọlé àwọn ọ̀dọ́ tó kù aya wọn tó kù láò. ó wọlé àwọn àgbàlagbà ó máya wọn ó kù láò. ó kólé ó kókó lọ fún ìdí èyí ìṣọ̀kan la nílò. èyí ni gbogbo àpapọ̀ ọdẹ ní gẹ́gẹ́ bí èmi àṣepa òrògùn alẹ́ṣùwodò kí wá bẹ́yìn ọ̀dọ́ sọ àmọ́ inú mi dùn pé kí n tó dé gan mo bá ẹ ní ìṣọ̀kan mo bá dé àárín àwọn ọdẹ ń rí ìròyìn ayọ̀ fún wọn pé àwọn ọ̀dọ́ náà ṣe tán láti kún wa lápá ṣiṣẹ́ láti mú olórí burúkú lálá tí ń jà lù wa láti mú ṣíkún kò yé lẹ́ẹ̀kan sí ẹ̀yin ọ̀dọ́ mo kí yín o. ìrìnmọ̀gún ni mí ọmọ orin tún irọ́ ọdẹ ni mí mo mọ̀ fún ara mi ògbójú ọdẹ ni mo mọ̀ bẹ́yìn ò mọ̀ mo dé ní gbọ́ ọlára mo pa lógúnlógún mo pa lọ́gbọ̀nlọ́gbọ̀n mo dé ní gbọ́ olúfọ́n mo pa lógúnlógún mo pa lérinlérin mo ní mo pa lẹ́fọ̀nlẹ́fọ̀n ẹ wo yóò dáa fún wa fún òní mú wa ẹgbẹ́ ogun yóò máa gbé wáìwé àtúntò wa ṣe. bẹ́ẹ̀ tí ẹ rí bẹ́ẹ̀ tí ẹ rí ojú rẹ̀ ó ní o. ìyókù dà. bàbá ọkọ mi ẹ ní bínú ni kì í ṣe pé mo ò sí o torí lálá ni níwọ̀nba bí òṣùpá kan sẹ́yìn sí tí mò ń tajà fáwọn oníbàárà mi lọ́wọ́ tí láládé pẹ̀lẹ́wọ̀n àtàwọn ọmọ rẹ̀ gbogbo àwọn èèyàn ṣe náà gbére ìdí nù tí mi fi gbé ẹmu jáde tán. ẹ wò ó bí mo sọ fún un lánàá pé mi àtàwọn ọ̀rẹ́ mi ń bọ̀ a fẹ́ wá ṣe fàájì ǹjọ́ wá dáká wá débí ńgbà wá mẹ́rin débí tó wá ń kó aha ẹ méjì tó ń kó lẹ̀. ẹ wo bí o ẹ jẹ́ ká tètè ṣe fàájì tá a bá máa ṣe níyàwó kó tó di pé ogun lálá máa dé o. wo èmi tó jùmọ̀ jókòó tí èyí tẹ̀tẹ̀ pópó tèmi ti lómi ńlẹ̀ kójò tó rọ̀ sí ẹni máa mẹ́mi adéròmù yóò lo òfurufú yóò bọ̀ èmi ò ń bẹ̀rù lálá lẹ́wà kàrámọ́ rẹ̀ eyọ wọn gba wọn nípa tí mo ń sèmú kọ́ mọ́nú ẹ̀mú táwọn ìkan ṣe ọ́ ni wọn mú ṣé wọn ò máa di ẹ dákun sọ fún mi ṣé ẹ̀fún ni àbí èdè ọ̀rẹ́ mi ní à wọ́n mi wò ọdẹ lèmi ọdẹ pa lógúnlógún ọdẹ gba lọ́gbọ̀lọ́gbọ̀ àwọn ọdẹ gan àbẹ̀rù lálá omi ònóògùn ọdẹ àbíkúlẹ̀ pọ̀ oògùn ẹni bá dáni lójú a máa fi ń gbárí ni oògùn tí ó bá dẹ̀ jẹ́ ewé ẹ̀ ló kú kọ́. mo fẹ́ tì sí kùnú
orí rẹ̀ wọ́ ìyẹn pé bó ṣe ń bá mi rìn ó tí mo mú iye tó wọ́n èmi wọn òkú tèmi ní lọ́wọ́ ẹni tí yóò bá mẹ́mi bí mo ṣe wà yìí yóò lu òfurufú yóò bọ̀. tó wọ́n ní kò lóògùn. ẹ wò mí wò àwa ọdẹ gan à ń bẹ̀rù lálá lẹ́nu rẹ oní tí ẹni máa mú wọ ìwọ ró mú ẹni máa mú ẹ adó òfurufú á bọ̀ o fẹ́ kú. ọ̀dà mo gbọ́ ti yín o ẹ ṣe wọn bá fàájì tẹ́ ṣe kíá kí ni kó gbà mí wọlé kí lálá tó dé o. ẹ ò dà mo lọ́dà fún ẹ wò mí tèmi ni pé n tó fún wa yìí òun lájọ òun èmi gẹ́gẹ́ bí ọdẹ. mo lọ ti obìnrin ni ọ ẹ ṣe rí àwọn kìí tàn. wo ọ̀rẹ́ mi ká ní ká pọ̀ iye ló ń yẹ ni fi wọ́n ṣe. lẹ̀ èmi lójú lálá ó wà lára ẹ̀ èmi nìkan nìyá mi bí. bẹ́ẹ̀ni o lè wá jẹ́ kí lálá wá wọn mi lọ ibi tí mi ì fẹ́. kó lè kó tí ẹ bá mi. bí mo ṣe wà yìí èmi ò ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé oògùn ń bẹ lọ́wọ́ mi. ó ṣògùn o ó ṣògùn o ipò ẹ̀rọ ó ṣògùn yè ẹ̀rọ bá kú ọmọ ènìyàn wà. ẹ wo ẹ̀yin ọdẹ ẹ jẹ́ ká gbáradì o ká sì ṣe kíni ká fetí lẹ́kọ̀ọ́ nítorí pé tẹ̀yin náà bá tẹ́tí ẹ rí wípé àwọn kinní burúkú yìí ti tún wọnú ìlú wa wá. bàbá ajẹ́pọ̀ gbọ́hùn ni o. ẹ wo bá ti wá ṣe rè o ẹ múra gidi ni o ẹ gbọ́ torí pé tí n bá sọ fún yín pé ó pọ̀. ó pọ̀ yẹ́yẹ́ kò sí kó tó máa gbàgbà káàkiri bá gbọ́dọ̀ yẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ìgbì mo wà. olówó orí mi dọ́dọ̀ kò sì ní dá fún yín kò ní dá fún yín kò ní dá fún olówó orí yín. àti ẹjọ́ náà ọdẹ ló kù yín ọdẹ tó sì kú ṣe ọdẹ náà mú bàbá rẹ. àgbàdo bẹ̀ lánàá. ẹ mọ ní kíni àbọ̀ bẹ̀. ẹ má pẹ̀lú ọ̀gọ́jà. ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣe wàhálà ní kílọ̀ ṣé tẹ̀mí lálẹ́ lè dín lọ́dọ̀. lálá tó bá ròkè ilẹ̀ níbọ̀ kó dẹ̀ ọ̀rọ̀ tó bí ọmọ. ọmọdé ní ìsí ọ ẹ ọmọ kọlọyà ń bọyá ọlọrẹ ń bọrẹ jáàmù kínníkínní gbà tí lọlẹ bá wọn náà jáwọ níwọ omi sàn ẹ wẹ̀yìn. ẹ̀yìn dàgbàdà ẹlẹ́mọ̀nà níjàgbọ́ ajagunmalè ajèlé kókókó adífáfá ṣèké sọ̀dálẹ̀ tí ń pajá àrókò jẹ ó pajá àrókò jẹ tán ó dé ẹyẹ balùbalù abẹ́tí ẹyẹ balùbalù abẹ́rù wọn ó dá pàdé tí ń fọlọ́ kiri. ayé aláyé lókùn tó ń máa bàjẹ́ kiri ọ̀run mi làdé tó bá ṣe pé tòun lẹ́nu kò ní báyé òun jẹ́ nítorí ẹ̀ fún ní báyé òsùn jà jẹ́ fún wa. bọ́ọ̀lù rẹ mọ́ níwọ̀n yìí náà ta ló kọ́ ẹ nígbà tó mọ̀ ọ́ jẹ́ ta ló kọ́ ọ lọ́fọ̀ tó mọ̀ ọ́ pé níwọ̀n yìí ń bá ní pẹ̀yìn kiri burúkú yìí òkú yóò ní wúlò. kàdá fún yìí. ẹ gbé gbogbo ẹni burúkú yìí. èlì wá bọ́. wo èmi ti bá wọn jẹ nílé alára mo ti jẹ nílé ajérò wọn ti ní mélòó lẹ́rí ẹ̀yà mi mo ní mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kékeré ẹlẹ́yẹ àgbẹ̀lẹ́yẹ ogún ẹlẹ́yẹ kékeré ẹlẹ́yẹ kan ò gbọ́dọ̀ jẹ gbọ́n àgbẹ̀lẹ́yẹ ò gbọ́dọ̀ bà lórí ìgbà tó bá jẹ. bẹ́ẹ̀ ló mọ̀ akéré ní mi wọ́n ọjọ́ kọ̀ọ̀kan mo gbóná bí ẹlẹ́gùn ṣọ̀kànná ṣọ̀pọ̀nà mi ò gbóná ẹlẹ́gùn rẹ̀ nìkan ló gbóná. lálẹ́ o wọ́n ní dáṣà ìwúlẹ̀ lára wẹ̀ ṣánú ẹ̀wọ̀n olùjọ̀rọ̀ gbẹ̀rẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ gbọ̀ngá àwọn ni wọ́n ṣe fẹ́fẹ́ sákúlẹ̀ mọ́kú tí ìṣàwọ̀ ìmọ̀ rẹ̀ adíbá fún ọ̀tọ̀ tí ìṣàmọ́ ló tún fẹ̀ ọ̀tún àbá díbá fún àbá òsì àṣẹ adíbá fún ọ̀tún òsì tí kò mọ́sì ni wọ́n ń pè lọ́tùnbà bọ́tùnbà bá wà tẹ̀lé ajẹrẹ èmi ọmọ sábà ni mo ti bá wọn jẹ nílé alára mo ti jẹ nílé ajérò wọn ti ní mélòó lẹ́yìn ẹ̀yà mi mo ti ní mẹ́ta ọ̀tọ̀. alábòsí ni bàbá náà bàbá rẹ wọn mọ fún òní gbọ́ òsì nígbà àmọ́ wọn ò ní fọwọ́ ara mi pa yín ọkọ. ó jẹ́ bàbá wọ́n agbẹ́dẹ́gbàdé o agbẹ́dẹ́gbàdé
méjì nígbà ni mo kú ọ̀ pàrọ̀ ojú yíyọ ẹgbẹ́ yẹn ló dùn. ta ló tọ̀hún ìwọ arákùnrin yìí wò mí wò lónìí ló kọlẹ̀ pa ẹ̀mí mo dùn. bẹ́ẹ̀ni. gbọ́ torí pé kí ni ẹran tó ká bá fi eyín sọ iná ká ní kú sí. bẹ́ẹ̀ni anamọ́ntọ̀gà èmi mo dùn ó yá wò mí wò ìwọ ilé ẹ̀yin òòṣà méjèèjì o olùpọ̀rọ̀ mọ́jú o ilé. àwọn ọgbà òòṣà yìí. láládọ́dẹ o. ẹ̀yin ará ìlú Agada ẹ kú àlejò. olówó orí mi dòde alọ́kọ́ ló kígbe. ẹ máa kẹ́rù yín jáde lógúnlógún ẹ máa kó jáde lọ́gbọ̀lọ́gbọ̀ lẹ́rọ̀ àìjẹ́ bẹ́ẹ̀. ikú lẹ́bi ṣe bàjẹ́. bàbá méjì péré ní bẹ́ẹ̀bí ó sì wá tó apẹ̀rẹ̀ jọ̀wọ́jọ̀wọ́ bíi pẹ́rù rẹ pọ̀ jù báyìí lọ àmọ́ bàbá ẹ yóò mọ̀ nẹ́rù ẹ̀wù méjì péré ní bẹ́ẹ̀rù apẹ̀rẹ̀ rẹ ó sì tó ọmọ ọgọ̀ àmọ́ bàbá mọ ọmọ yìí ìkọ́ bẹ́ẹ̀ mẹ́ o ẹrù yìí bàbá ìwé eléyìí ó dáa fún ìwé yìí bàbá kẹ́hìndé lánàá. ṣùgbọ́n bàbá yìí jẹ́ náà kà sí. eléyìí ó wà jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ kọ́ sí lórí dẹ́mudẹ́mu wèrè yìí. èyí sọ́jọ́ mi àmọ́ mo fi yá wọn. bàbá ó yẹ kó. ẹ pẹ̀lú ẹ kó. Ògún ni ó pàdé òbí àtúbọ̀ wà ilé àbọ̀ o. ṣé ń bá gbogbo. mẹ́ta sẹ́yìn owó mi ò gbé ìyá mi kò lè yí ọ so wá rí ti ọ̀la yìí àjò lọ ni kò jẹ́ kó rí pé. ẹ kó àpérò ìyá ló dàbí kí lọ́ọ́ polúkọ rẹ ìjọ mọ̀ mi níbi tí wọlé mọ̀ ìjọ mọ̀ mi lè mọ̀ mi ìyẹn kọ́ ìyẹn mọ̀ mi. Mi ò mọ̀ ní. ọmọ mi àti wojú mi lójú rẹ bọ̀lẹ̀ lọ fún ọ láyé ìyá lóde ìjọ ojú yẹn bu wo ọ̀rọ̀ lọ́jà lọ́la bàbá wa ló rọ̀ mí wá o bàbá wa lọ́la ló rọ̀ mí wá. kí ló rà wọlé mi agbọ́pọ̀ ní òun tó àwọn ọjà kan ń gbé lọ́jà lọ́la lóòwúrọ̀
bàbá ní kó wálé rọ̀ tó bá débi ara rẹ̀ rà tọmọ rẹ̀ bàbá ní kó wá kó sí. Oya. Ó ti pẹ́ jù. Ó ti pẹ́ jù o. Bọ́ bá ṣe kí a orí rẹ̀ lọ́tọ̀ apá rẹ̀ lọ́tọ̀ bí bẹ́ẹ̀ lẹ̀ mọ̀ọ́ká. Ìyálóde àrírú eléyìí wọn là tó jẹrù kò lọ́rọ̀ ni. Okú àfaradà okú àfọmọnìyàn ṣe wọ́n ṣe ọ́ pẹ̀lẹ́ ní ìyálóde. Láwọn ọmọ ìtàn ti ń jà látòórọ̀ títí dalẹ́ wọ́n tún wá jà títí tí wọ́n jà lóòrọ̀ ọjọ́ kejì kábíyèsí. Ó lè wọ̀nyí ló tún jà ìyálóde. Ẹ rí ẹ mọ̀ pé wọ́n pòwe fún wa ni. Wọ́n jẹ́ kó yé wa wípé tá a bá ṣàṣùpìyè tá a ṣàṣùpara ó dá lójú pé tá a tó lajú kọ́ kábíyèsí àfihàn ń bọ̀. Dágbàdà òde àdáni ṣé òun kọ́ ọkọ̀ tuntun ò pa yín àjà tuntun ò kọ́ ohun òrìṣà adífáfúnba lórìṣà ìjọ tó lọ sóde ìlú ṣòro wọn lòdì tó ń lo òní dé tó wá ṣe bí tòun ni olóhùn di láìlọ ọmọ bíbí náà rùn mí là ẹ ń bá lọ láìlọ ẹbí ní wọn gbé ẹsẹ̀ kan ní ṣáájá kẹ́kọ̀ọ́ dán wò ṣíkú báyìí láàmú wọn náà gbà. Ìyálóde òkú àtẹ̀mọ́ra ò ní ṣòfò ẹ̀mí. Èmi mọ̀ pé bó ti wọlé dùwà ní ìṣọ́lá àwọn onílé Ọ̀ṣun gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá òun ni wọ́n rí. Nígbà tó bá ṣe tán àti dàpọ̀ lọ rẹ̀ padà ìlọ́po ló máa jẹ́. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ó wú mi lójú kódà ó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Kábíyèsí. Ẹ̀rù làkè. Ẹ ti ẹ̀ wá mọ nǹkan tó dùn mí jù láyé mi àti lọ́rùn mi. Ọkùnrin ọ̀hún tẹ́ bá rí bójú rẹ̀ ṣe ń tù ó tún wá ní òun kọ́ ni lálá pé lálá rún òun sẹ́ni. Tẹ́ bá rí bó ṣe tèmi àtọmọ mi kábíyèsí. Olóde àwọn àgbà ní àròkàn ní mẹ́kún àsundà wá. Mọ́rọ̀ yóò ń bọ̀. Ewu tó ti ré kọjá ti lọ ẹ mọ́ fi yọ̀ mí ọmọ aráyé. Olóde àbí òtẹ́mọ́ra. Àmọ́ ọ̀tún. Kábíyèsí. Ibi tọ́rọ̀ dé dúró mo fẹ́ kó lọ sí lórí ọ̀rọ̀. Olóde ó ké sí gbogbo àwọn ọmọ ọ̀dọ́ pátá àtàwọn ọmọdé rẹ̀. Kò sásùpara mọ́. Ibi tọ́rọ̀ dé dúró ó ti dé gbogbo. Títí tí wọ́n fi mú lálá wá sáfin yìí. Kábíyèsí ẹ ti mọ̀ pé tọ́ba láṣẹ ohun tẹ́ ẹ bá ti wí òun la gẹ́gẹ́ ní kíákíá ní wàrà ṣẹṣà ẹ fẹ́ máa tọ́jú kábíyèsí. Ọba ti jẹ́ bẹ́ẹ̀ Olóde. Kábíyèsí o. Bẹ́ẹ̀ni a ti fi kùlùkù a ti wò ó pé gbogbo wa à ń bọ̀ wá bá yín lé ṣé ò sí. Bàbá ẹ̀yin náà kúkú mọ̀ wípé wọn àgbà bọ̀ wọ́n kòwé wọ́n ní ọ̀rọ̀ onílé ló bá ti bá ní láti sọ ọ́ nítorí ọ̀rọ̀ ọ̀gárá ọlọ́ṣà tí ń da gbogbo àbá òdì kejì láàmú lọ́hùn. Ẹ̀yin kó tó wá dé pé yóò wá síjú wá sábà ti wá bí nítorí rẹ̀ dàdé náà bọ̀ káwá bá yín lé. Àṣẹ o àṣẹ o. Torí ìgárá ọlọ́ṣà tí ń dà ọ́ láàmú lábọ̀ òdì. Bẹ́ẹ̀ni. Lẹ ṣe fẹ́ wá bá mi. Bẹ́ẹ̀ni bàbá. Kí n lè bá baálẹ̀ sọ̀rọ̀. Ní ọmọ yìí kú làákàyè. Ẹ mọ̀ pé baálẹ̀ wa yìí ká nǹkan kú bọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀dà lọ́lá àwọn bàbá wa tó tẹ̀lé ìlú ìgárá ọlọ́ṣà ò ní yá mi. Bàbá kò ní kọ̀la kọjọ́ kan rí ó yá yẹ kò ní yá bí. Bàbá ẹ má wàá jó pẹ́ ẹ sáré bá wa
ṣe kíákíá. Èrè balẹ̀ ẹ lọ́mọ kan ní balẹ̀ ọ̀ka ẹ̀ yọ̀ ẹ̀lẹ́ o. Ìbà kùtùkùtù àwọn òwúrọ̀, ìbà gorígorí àwọn ọ̀sán gangan, ìbà kùkùsùbìrì àwọn ọ̀gànjọ́, ìbà sákà àwọn òjò ọyẹ́, ìbà gìrìmúlẹ̀ àwọn òjò ṣẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà onífẹ̀ àgùrẹ́, ìbà jagunmọ́lẹ̀ akáwùjọ ọ̀run, ìbà kirikiri wo, ìbà kirikiri wo, ìbà òrògbòǹjú tó pọ́gí ọ̀rọ̀ yàn wáyé, ìbà ọ̀fàfà àwọn wọn lè gbéra, ìbà ẹ̀yìn àmì àjẹ́ ìbà ẹ̀yìn ẹyẹ nímọ̀lá ti pàtí èlé arógbàṣọ má balẹ̀ ìbà ìmojú lónìí o ẹ jẹ́ ojú mi ṣe ìyá mi ọgbà ẹ̀yin lẹni bí mo bá ti ń fẹ́ yín kí n mọ̀ ọ́ pè yín. ìyá mi o ìyá lọ́gbà ẹ̀yin mo fẹ́ ké sí báyìí o mo mọ̀ pa bí amọ́kọ ò ní gbẹ́kú ọmọ rẹ̀ kó má ta sí wéré ìyá lọ́gbà ẹ ṣeun ìyá mi. èmi ló dé ariwo gbèrè ni mo gbọ́ ṣé ò sí nǹkan. ìyá mi kó bá máa sí ni ẹ wò ó ń bẹ́ yín lẹ́sẹ̀ mi tí mo fi jiná ẹ̀yin lẹ́sẹ̀ mi tí mo fi dọkùnrin. bẹ́ẹ̀ni. ẹ sì ti sọ fún mi pé ìwà tí n bá ti ń pè yín ilẹ̀ máa jẹ́ mi. ẹ wò ó àwọn ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. ẹ ṣeun.